Nínú àṣìpa òwe tí ó tún wọ́pọ̀ lẹ́nu àwọn ọmọ Yorùbá, òun ni òwe tí wọ́n máa ń pa báyìí wípé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí, kò tóhùn á yọ àdá bẹ́. Àṣìpa òwe ńlá gbáà ni o, torí pé bó ṣe yẹ ká pa òwe náà nìí. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí, kò tóhùn á lọ àdá bẹ́. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí, kò tó ohun à á lọ àdá bẹ́. Ẹ jẹ́ ká jọ tú palẹ̀ ká lè gbọ́yé dáadáa. Ìtì igi, òun ni kí wọ́n gé apá kan lára yálà etuntun igi tàbí ìdí igi tó bá tóbi, kán wá gé apá kan lára ẹ̀. Òun làwọn olóyìnbó máa ń pè ní log of wood. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé àtara ọ̀gẹ̀dẹ̀ la ti yọ́, á sọ wípé ìtì ọ̀gẹ̀dẹ̀. Igi ọ̀gẹ̀dẹ̀ jẹ́ igi tó máa ń rọ̀, kò kí ń le bí àwọn igi tó kù. Tá a bá wá sọ wípé kò tóhùn á yọ àdá bẹ́ nítorí pó rọ̀, bẹ́ẹ̀ kọ́ ló rí, torí wípé tá à bá fàdá bẹ́, kí là bá wá fi bẹ́? Ṣọ́wọ́ là á fi bẹ́ ni. Nítòótọ́ ló rọ̀, ṣùgbọ́n nǹkan kan ṣáà là á fi bẹ́. Ohun tí ó tọ́ ká sọ nínú òwe náà ni pé kò tóhùn á lọ àdá bẹ́. Lílọ àdá, òun ni ọ̀nà míì tá a lè gbà sọ wípé pípọ́n àdá. Tán bá ní wọ́n lọ àdá, ó túmọ̀ sí pé wọ́n lọ pọ́n àdá. Torí àwọn Yorùbá gbà wípé àwọn á máa lọrin. Ibẹ̀ ni orúkọ ìlú tiwa ti wá, tí wọ́n sọ pé Ìlọrin, ibi tí wọ́n ti ń lọ irin. Ibi tí wọ́n ti ń lọ irin, irin ni ó wà lára àdá. Tí wọ́n bá ń pọ́n àdá, wọ́n ń lọ̀ ọ́ náà ni, òun ni ó jẹ́ kó mú. Fún ìdí eléyìí, ihun tí wọ́n ń sọ ni wípé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí, kò tó ohun tí à á gbọdọ̀ pọ́n, kò tó ohun tí à á pọ́n àdá láti bẹ́. Ó túmọ̀ sí wípé kò sí bí àdá wa ṣe le kú tó, kó má mú lẹ́nu, yóò bẹ́ ìtì ọ̀gẹ̀dẹ̀. Òun náà ṣe sọ wípé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí, kò tóhùn á lọ àdá bẹ́, kò tóhùn á pọ́n àdá bẹ́. Mo lérò wípé àlàyé mi ó ti jẹ́ kí òwe yìí kó tún yé wa síwájú sí i. Kí á fìfẹ́ hàn sí fọ́nrán yìí, kí á sì bá wa pín ká, kí ó tún lè wúlò fún àwọn ọmọ Yorùbá káàkiri. Kí á má gbàgbé pé Yorùbá tiwantiwa.